dùgbẹ̀dùgbẹ̀ lóhùn akèrègbè. káàbọ̀. Àbẹ̀kẹ́ mo dé wọn kò ohun ẹnu mi ní. Ìbà akọ́dá ayé o. kábíyèsí. Ìbà aṣẹ̀dá ọ̀run kábíyèsí gbanigbani lọ́jọ́ ògúnlé alébọ̀lẹ̀ ìjagun labí lára àwájú. ọba ńlá ni. Ẹgbọ́n torí tani ló jẹ́ ń débí. Dádì àwọn mi ló pè mí lórí aago owó nígbà wọn kò máa wọn. òbí dáadáa. Àkànní o. adúmáadán. Àkànní bídé ló bá wà ní owó dé ẹyin kúrẹ́ ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ yàrá ló bá wà ní owó kọ́kọ́ lé. Òkú ọdún òkú ìyèdú ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì mọ̀ ṣe. àmì àṣà o. Prince Olúwafẹ́yìn Sọlá Michael Ọládùnjoyè mo ní ọmọ ọgbọ́n odò ẹnu mi. Àkànní o. Orí ọdọọdún ní sákòrú ọdọọdún lérú wàwà. Ọdún òní dé ká mọ̀ sí rọ́mọbì lórí àtẹ. bẹ́ẹ̀ ni o. Àkànní ò mọ bẹni ìran ọ̀bẹ níbẹ̀ sùn ìra tẹ́lẹ̀ sí àti mọ́ bẹ̀ náà. àmì àṣà. Orí ìyá àti bàbá ló pè mí lórí aago wọ́n ní kí ó di ìgàjìgò bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá ti jẹ́ mi ní òde mi ni. Ọdún rẹ̀ ló máa máa dé. ọdún ẹ lóde o. Ọdún rẹ̀ ló máa máa dé o. Ìwọ má ṣe kúrè wèrèwé ọdún rẹ̀ ló máa máa dé. Àkànní o. Ìwọ lọmọ ìfóró mọ̀kọ́ ìfóró máàkì sàmẹ́gì oyè. ilé wọn nù. Alára mọ̀kọ́ ìkọ́níyàn lọ̀rọ̀ tí kò nílẹ́jọ́ àwíjàre. Ebi kí wọ́n kọ̀ wóró má bàa gbọ́n lẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Bẹ́ẹ̀ ni Ìwọ o. lọmọ borí ìṣù tó gbóló. Abidí sún karabata lébè. Ebi nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ṣé ńlá ni sápò òpòrò dúwé? Ìpòrò òbí kẹtẹ sódẹ kẹ́bí gbogbo mẹ́. Fẹ́kọ̀ òun wá rí bí sàngbọ̀sàngbọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. bẹ́ẹ̀ ni o. Àkànní o. Orí ọdún òní dé ká mọ̀ sí rọ́bù obì lórí àtẹ